kú dédé wòyí ní gbogbo ibi tẹ ti ń wò mí káàkiri àgbáyé. Èmi náà ni èèyàn yín Mary Akingboye Anjorin. Ọ̀rọ̀ lórí ìtẹ́lọ́rùn ni wọ́n bá yín sọ. Ẹ jẹ́ kí a kọ́ bí wọ́n ṣe ń ní ìtẹ́lọ́rùn. Ohunkóhun tí èèyàn bá fún wa, ẹ jẹ́ kó tẹ wá lọ́rùn. Àwọn ẹlòmíràn wọn mọ bí wọ́n ṣe ń ní ìtẹ́lọ́rùn tí a bá fún wọn ní nǹkan kékeré, wọ́n máa wò pé ojú bẹ́ẹ̀ lọ là ṣe nǹkan tó yẹ kó fún mi. Rárá o, bí Nàìjíríà, bí gbogbo nǹkan ṣe rí lọ́wọ́ yìí, gbogbo nǹkan tá a bá fún ni, ẹ jẹ́ kó máa tẹ wá lọ́rùn. Ẹ jẹ́ ká mọ bọ́ ṣe ń dúpẹ́ fún gbogbo nǹkan tí ẹnikẹ́ni bá nawọ́ sí wa. Ẹ jẹ́ kó tẹ wá lọ́rùn, ká dẹ̀ máa dúpẹ́ nítorí pé ẹni tí ò bá mọ pẹ́ dá kò lè rí mi ìgbà o. Ó ṣe pàtàkì kéèyàn ní ìtẹ́lọ́rùn ká ba lè rí mi ìgbà. Nírí jù bẹ́ẹ̀ lọ lórí ètò yìí, ẹ bá wa láìkì Raboni TV, ẹ subscribe, ẹ bá wa ṣí ẹ̀ kẹ́ tún lè mọ ìpele tó pọ̀. Ó dà.